Ǹjẹ́ o mọ̀ wípé tó o bá lo gbogbo ọjọ́ rẹ ní ìsọ̀ ẹlẹ́ja, wàá máa run ẹja bó ò tilẹ̀ fọwọ́ kan ẹyọ kan ṣoṣo níbẹ̀. Ẹ̀wẹ̀, bó o bá lo ọjọ́ rẹ ní ilé tí wọ́n ti ń ta àwọn olóòórùn dídùn bíi pẹ̀fúùmù, wàá gbóòórùn délé bó tilẹ̀ jẹ́ pé o ò ra ẹyọ kan. Bí àyíká tí ènìyàn bá wà ó ṣe lágbára lórí rẹ̀ tó rèé o. Àwọn ènìyàn tó yí ọ ká ni yóò sọ bí ìrònú rẹ, ìsọ̀rọ̀ rẹ àti bí ó ti máa wo òye ayé yóò ṣe rí. Wò ó, bí o bá ń gbé pẹ̀lú àwọn aláìníkanṣe, ìwọ náà á dàbí wọn. Bó o bá sì bá àwọn tó kún fún àwáwí gbé, tó o bá wọn dòwò pọ̀, bó pẹ́ bóyá ìwọ náà á bẹ̀rẹ̀ sí ní dáwọ́ agbọ̀n ṣíṣe dúró. Àmọ́ o, bó o bá darapọ̀ mọ́ àwọn tó ní àfojúsùn, àwọn tó ní ojúṣe kan tàbí òmíràn, àwọn tí wọ́n máa ń mọ rírì Ọlọ́run nígbà tó le àti ìgbà tó dẹ̀, ìrònú rẹ á bẹ̀rẹ̀ sí ní máa yí padà sí rere. Nítorí bóyá o mọ̀ tàbí o mọ̀, àwọn ohun tí ó yí ọ ká yóò padà di ohun tí ń bẹ nínú rẹ. Nítorí ìdí èyí, farabalẹ̀ ní agbègbè àti àwọn ènìyàn tí ó yí ọ ká, torí pé ó padà di ohunkóhun tàbí ẹnikẹ́ni tó yí ọ ká.